ọba àṣàkẹ́ ọ̀run. Olúwa mi, mo pè ẹ̀yin ọmọ ànábì Ádámù. Dájúdájú, àwa ti sọ aṣọ kalẹ̀ fún yín, tẹ́ ó máa bi bo ìròyìn yín àti ọ̀ṣọ́, àti pé aṣọ ìbẹ̀rù Ọlọ́run ló dára jù. Èyí ń bẹ nínú àmì ti Ọlọ́run kí wọ́n bá lè máa rántí ní gbogbo ìgbà. Olúwa ní mo pè ẹ̀yin ọmọ ànábì Ádámù, ẹ má ṣe jẹ́ kí èṣù ṣì yín lọ́nà, gẹ́gẹ́ bí ó ti ṣe yọ àwọn obìnrin méjèèjì kúrò nínú ọgbà ìdẹ̀ra, tí ó bọ́ aṣọ kúrò lára àwọn méjèèjì, kí ó lè fi ìhòòhò àwọn méjèèjì hàn wọ́n. Dájúdájú, òun àti àwọn ọmọ ogun rẹ̀ rí yín ní ayé tí kò rí wọn. Àwa ti ṣe àwọn èṣù ní ọ̀rẹ́ fún ẹni tí kò gbàgbọ́. Òdodo ní ọ̀rọ̀ Ọlọ́run. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.